bàbá bójú wọlé o, bójú wọlé látọ̀run. Káwọn ogun ọ̀run sọ̀kalẹ̀ wá bàbá kí wọ́n wá ṣe nínú ògo. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Bàbá bójú wọlé o lọ́sẹ̀ tuntun. Bójú wọlé látòkè wá. Káwọn ogun ọ̀run sọ̀kalẹ̀ wá bàbá kí wọ́n wá ṣe nínú ògo. Tó bá lè pẹ́ kó tó ṣìyanu, ayé àbèrè kọ́ lọ́run mi dá. Olúwa má jẹ́ káyé bèrè kọ́ lọ́run mi dá. Gbogbo ohun tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ wá ṣe fún mi. Wọ́n lẹ́ni tá dáṣọ fún mi hàn. Ṣebí tọrùn ẹ̀ là ń wò. Lónìí ni kó wá dá mi láre. Ọ̀la má lè pẹ́ ju bàbá rere. Mo mọ̀ wípé bẹ́kún pé dalẹ́ kó. Ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ohun tí mo kò rú lè mú jù sọmọ lójú yóò má wà o. Láìpẹ́ láì jìnnà láìsí iyèméjì ó dá mi lójú. Nínú ọdún tí mo wà yìí ó dá mi lójú. Jésù yóò ṣe ìyanu nínú ayé mi, nínú ayé rẹ. Bàbá mi yóò ṣe ìyanu. Ọ̀nà tí yóò gbà lé mi kò mọ̀, bàbá yóò ṣe ìyanu. Bàbá bójú omi látòkè. Gbogbo ọkàn tó ń pè ọ́ ní ẹ̀gbáyé, bàbá wa dá wa lóhùn. Aboyún ilé abítibitire, ẹni tó ti bí kò máa níyàn kú. Sálábì kó dá láàbì, bàbá mi kó sàbọ̀dọ̀ lọ́rùn. Jẹ́ kó lérò bí mi jẹ́ kún fàyọ̀. Sálábì ṣẹ̀dá láṣọ. Gbogbo àwọn tó ń pè ọ́ ní ẹ̀gbáyé o, bàbá dáwọ́ làwọn. Torí náà ṣàánú mi, sọ pé Olúwa ṣàánú mi lọ́sẹ̀ tuntun. Ṣàánú mi o, alágbára gíga, ṣàánú mi o bàbá. Kémi lè ṣe rere nílé ayé, sọ pé Olúwa jẹ́ kí n lè ṣe rere láyé kan tí mo wà yìí. Jẹ́ kọ́kọ́ mi ṣe rere láyé kan tó wà yìí. Jẹ́ káwọn ọmọ mi ṣe rere láyé kan tó wà yìí. Gbogbo àyànmọ́ tó fún wa pé ká wá lò láyé jẹ́ ká rí lò. Gbogbo ògo tó fún wa pé ká wá lò láyé jẹ́ ká rí lò. Gbogbo rere gbogbo tó ṣètò fún ayé wa jẹ́ kó wá sí ìmúṣẹ. Gbogbo rere gbogbo tó sọ pé a máa ní láyé jẹ́ ká lè ní. Gbogbo agbára tó dé lọ́nà, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Jẹ́ ká mú ìpín ṣẹ, ká rógo lò, ká dá ohun gbogbo tó lá máa dà láyé, ká ṣàṣeré tó lógo láyé kan tá wáyé lórúkọ Jésù. Bá ṣe bí yẹn bó ṣe máa ṣẹ yẹn kò dẹ̀ ní yípadà. Àti ní àti ìwọ tó ń gbọ́ mi tó wò mí, a máa gbórí ilẹ̀ láì ṣe rere. Àwọn ọkọ wa máa gbórí ilẹ̀ láì ṣe rere. Àwọn ọmọ wa máa gbórí ilẹ̀ láì ṣe rere. A máa rógo lò, a máa mú ìpín ṣẹ. A máa dá ohun tó lọ́run ní a máa dà láyé. Gbogbo ìlérí ayọ̀ Ọlọ́run fún ayé mi àti rẹ, ó máa ṣe dandan. Ẹni tó bá ní kò ní ṣe, Olúwa máa fi kú palẹ̀ mọ́ mọ́ ni. Ó máa ṣe wọ́n mọ́ṣẹ́ ni lórúkọ Jésù. Ó ṣe máa rí nìyẹn kò ní yípadà lórúkọ Jésù Olúwa wa. Àmín.